to the Federation, held in the coffers of both individuals and corporate entities, are fully remitted into government accounts. The chairman of the Revenue Mobilization, Allocation and Fiscal Commission, RMAFC, Dr. Mohammed Shehu, disclosed this when he hosted the Special Advisor to the President on Revenue Matters and Chairman of the Federal Inland Revenue Services, FIRS, Dr. Zach Adejeji, at the Commission's headquarters in Abuja for the inauguration of consultants engaged for the revenue recovery exercise. Dr. Shehu explained that the engagement of consultants is a strategic initiative aimed at plugging revenue leakages, enhancing transparency, and boosting the fiscal capacity of all tiers of government in line with President Bola Tinubu's renewed hope agenda. He reaffirmed the Commission's commitment to strengthen fiscal governance and ensure that every recoverable naira due to the Federation transparently remitted, while the FIRC chairman commended the RMAFC for its proactive leadership and pledged full collaboration to bridge Nigeria's revenue gap. Stakeholders have identified the needs to adequately tackle the challenges of inconsistent data reporting, weak monitoring mechanisms, and revenue leakages with a view to maximizing the nation's vast mineral deposits spread across every region. They expressed disposition at the Southwest sensitization exercise on the implementation of new solid mineral data rendition templates for effective revenue monitoring, developed by the Revenue Mobilization, Allocation and Fiscal Commission. Staff reporter Adebayo Abdurrafi asked the details of the program, which held in the city of Ibadan. Details. The sensitization exercise drew solid mineral stakeholders across the southwest region of the country. Declaring it open, the Oyo State Governor, Engineer Seyi Makinde, through the Commissioner for Energy and Mineral Resources, Professor Dawood Shagodoyin, who was represented by the Director General, Oyo State Solid Minerals Development Agency, Mr. Abiodun Oni, stated that the new template provides opportunity to strengthen transparency, improve governance, and position the solid mineral sector as a sustainable driver of Nigeria's economic transformation. He stressed that the solid mineral sector remains one of Nigeria's most promising pathways for economic diversification and revenue expansion, but the various challenges have continued to hinder effective planning, transparency, and optimal revenue generation from the sector. The new solid mineral data rendition template must provide a standardized and digital framework for collecting, monitoring, and analyzing mineral production and revenue data. Its implementation will ensure more prompt and accurate remittance of mining revenues for Federation account, enable real-time tracking of production volumes across mineral types, identify new opportunities for investment and development, strengthen compliance with mining and fiscal regulations, and all support evidence-based policy decisions for the sustainable growth of the sector. Welcoming the stakeholders, the Federal Commissioner and member, Solid Mineral Monitoring Committee, Revenue Mobilization, Allocation and Fiscal Commission, Honorable Akim Amosun from Ogun State, said the event was necessitated by the need to bridge the observed gaps in the rendition of timely and accurate revenue data on a state-by-state basis by agencies of government and operators in the solid mineral sector. He stressed that the exercise is also primarily aimed at ensuring the existence of a platform for an independent data source for the Commission, which will be free of submission errors and can be used for comparison and as advanced information for attribution purposes. We still have a long way to go when it comes to solid minerals exploration and also the amount that we are generating to the Federation account. If you compare us with other countries of Africa, we discover that we are still way behind. From the data they unveiled today, I discovered that a certain country has like 38% they contribute to their GDP. But in Nigerian case, it's only 0.7%. There is virtually no local government in this country, out of 774 local government, that you not find at least one solid minerals in that place. So why is it we have just a marginal percentage of our GDP? So that means that we still have a lot to do
in that area. In a remark, the chairman, Revenue Mobilization, Allocation and Fiscal Commission, Dr. Mohammed Shehu, who was represented by the chairman, Solid Mineral Monitoring Committee, Honorable Ibrahim Shetima, pointed out that the perpetual overdependence on hydrocarbon sources of revenue, which is often plagued by the vagaries of the international oil market, called for diversification into the solid mineral sector. He, however, lamented that despite the extent of activities going on in the country's mining sector, it contributes only a negligible amount to the Federation account, largely due to the lack of proper and effective monitoring of mining activities. The new data beneficiary are designed to capture and manage relevant data with regard to specific measurement of quantity of minerals produced companies and their locations, particular licenses, fees, and fees paid by mining companies. The sensitization exercise featured presentation by various stakeholders, including Secretary, Board of Trustee, Miners Association of Nigeria, Engineer Adeniro Ajibade, Assistant Director, Mines Inspectorate, Federal Ministry of Solid Minerals Development, Southwest, Engineer Wasiu Ajibade, and Head of Southwest Zone, Mining Cadastre Office, Mr. Demola Adebiyi. Others included the National President, Miners Association of Nigeria, Mr. Delia Yonleke, and the Deputy Director, Solid Minerals Department, RMAFC, Neyu Mafuyai, while others contributed in an interactive session. Adebayo Abdurafi, BCOS News. The Nigerian Labour Congress, NLC, and its affiliate unions in the education sector have issued a 4-week ultimatum to the federal government to resolve all lingering issues affecting the sector, warning that failure to do so would trigger a nationwide workers' action. The unions, including ASU, SANO, SASU, SAT, ASUP, SANIP, ASURI, and COHASU, also declared a no-pay, no-work stance in response to the government's no-work, no-pay policy over the ongoing 2-week warning strike by university lecturers. Speaking after a joint meeting in Abuja, NLC President Joe Ajaero said the unions had resolved to act as a united front to end the government's persistent breach of agreements and neglect of the education sector. He noted that the unions would work towards implementing existing agreements, securing sustainable funding in line with UNESCO's 25% budgetary benchmark, and reviewing wage structures and allowances for staff. Ajaero warned that if negotiations are not concluded within 4 weeks, the NLC would mobilize all workers across the country for a nationwide action to force the government to address the crisis in the education sector. The chairman of the State Civil Service Commission, Alhaji Kamaruddin Adeobi, has disclosed that the outcome of the recently conducted conversion examination and interview for civil servants in the state has been highly impressive. He made this known in a chat with BCOS News, where he provided updates on the next steps following the completion of the exercise. According to the chairman, the commission has concluded all necessary assessments for the participants who took part in the conversion process aimed at repositioning qualified civil servants into appropriate cadres. He described the overall performance as encouraging, noting that it reflected the participants' dedication and understanding of their various fields. The chairman further emphasized that the conversion exercise is part of the government's effort to strengthen the state civil service by ensuring that officers are properly placed according to their qualifications and competence. He speaks further. So far, so good. We have interviewed about 620 officers who want to convert, either inter-cadre or inter-service. Some coming from Local Government Service Commission to the Ministry of the Service, some coming from TESCOM to the Ministry of the Service, and some from one MD to another, and some from junior cadre to senior cadre, some from sub-officer cadre to officer cadre. They are being completed now. And so I hope that before the end of the month, we conclude the compiling of the list of those who are successful.
at least what we have seen so far, more than 80% of them are successful. And that is will be subject to our final decision. But from the interview conducted so far, more than 80% of them did very well. Maybe if we match the result of the exam for those who did the exam with the result of the interview, some might get better. After the interview stage, nothing more than to compile the list of the governor, and the list of the results of the conduct will be determined by the time we receive the governor's approval. In the meantime, the Oyo State Head of Service, Mrs. Olubomi Oni, has reaffirmed that the 2025 confirmation, promotion, and advancement examinations for public servants fully comply with the provisions of the 2013 Public Service Rules. She made this known in a statement issued and signed by the Head of Media and Publicity, Office of the Secretary to the State Government, Head of Service, Mr. Abiodun Atilola, stressing that the exams are aimed at ensuring merit-based progression in the state civil service. Mrs. Oni explained that Chapter 6, Rule 060101 of the PSR mandates all officers joining the service or transferring from other establishments to pass prescribed examinations within 2 years before confirmation. This, she noted, is in line with existing federal standards and long-standing public service procedures. According to the statement, the Ministry of Establishments and Training had earlier issued a circular in May 2021 to guide various cadres across the civil, judicial, legislative, and local government services. The circular reinforces the requirement that officers on junior, sub-officer, and officer cadres must pass the prescribed exams for confirmation and promotion. The head of service clarified that the examinations are not intended to fail candidates, but to improve competence and professionalism. Now, before I go, security is everybody's business. If you say something, kindly say something. And that ends the media news. Thanks for watching. bàbá kérésì BCOS máa ń wáyé tìlù tìfọn láti fi máa ń kí káàbọ̀ sínú ọgbà iléeṣẹ́ wa lóríta Basọ̀run nílùú Ìbàdàn. Kété tí bàbá kérésì bá ti kúrò nílẹ̀ Róòmù, gbàgede iléeṣẹ́ wa BCOS ní ògùn wá sí. Torí ẹ̀ la fi ń sọ fún iléeṣẹ́ ńláńlá olókòwò kékèké, ẹ̀yin tẹ́ fẹ́ tajà àwọn ọmọdé, ẹ̀yin kátàkárà, tàbẹ́yìn tẹ́ bá fẹ́ ta ohun tẹ́nu ń jẹ, gbogbo ẹ̀yin tẹ́ mọ́ lu àkókò òpin ọdún pàtẹ láti ta onírúurú ọjà tiyín láti ṣayẹyẹ òpin ọdún fáwọn ọmọdé àtàgbàlagbà, ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ilé ìjọsìn, ẹ̀yin ọlọ́jà tẹ́ fẹ́ ta ohun gbogbo tẹ́nu ń jẹ, ẹ máa bọ̀ nínú ọgbà iléeṣẹ́ wa BCOS lóríta Basọ̀run nílùú Ìbàdàn láti bá wa dòwò pọ̀ pẹ̀lú owó péréte. Ẹ sì lè pe alága ìgbìmọ̀ bàbá kérésì ilé akéde lóríta Basọ̀run fọ́dún 2025 àjọpọ̀ bí ẹni yin Olódùmarè hallelujah sórí 0811 620 0150 0811 620 0150. Bàbá kérésì ilé akéde oríta Basọ̀run ti ń palẹ̀mọ́ láti gúnlẹ̀ sọ́gbà iléeṣẹ́ wa BCOS. Bó o ṣe gbọ́ máa sọ fẹ́lòmíì pé ó ti ń palẹ̀mọ́ kò ní pẹ́ dé.
káàsán àsìkò iṣẹ́ látàárọ̀ ìròyìn ọjọ́ kan rí la mú wá fún yín Adémọ́lá Balógun lórúkọ tèmi. Ìjọba àpapọ̀ ilẹ̀ ti ṣe lálàyé pé gbogbo ọ̀nà tó bá yẹ ni wọn yóò tọ̀ láti rí dájú pé owó tó bá yẹ kó wọlé sí àpò ìjọba àpapọ̀ tó wà lápò àwọn kan tàbí lọ́dọ̀ àwọn iléeṣẹ́ aládàáni kan yóò jẹ́ sísan padà sí àpò ìjọba àpapọ̀. Alága àjọ tó rí sí àkóso bí wọ́n ṣe ń pín àwọn owó tó ń wọlé sápò ìjọba nílẹ̀ yìí ọ̀mọ̀wé Mohammed Shehu ló sọ̀rọ̀ yìí lásìkò tó ń gbàlejò olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Tinubu lórí ètò ìpawówọlé nílẹ̀ yìí àti alága àjọ tó wà fún ọ̀rọ̀ àkóso ìpawówọlé lórílẹ̀‐èdè wa Nàìjíríà ọ̀mọ̀wé Sack Adédèjì tí wọ́n ṣe àbẹ̀wò sí olú iléeṣẹ́ àjọ tó ń rí sí àkóso pínpín àwọn owó tó ń wọlé sí àpò ìjọba nílẹ̀ yìí. Ọ̀mọ̀wé Shehu ṣàlàyé pé àjọ ọ̀hún ni yóò lọ́wọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nínú ìlànà àtọ̀ láti lè rí dájú pé kò sí ibì kankan tí ẹnì kankan lè rí sá sí tí wọn yóò sì tún dé àwọn àpò tí owó ń gbà á jò kí ìlànà kíkó àkóyawọ́ kí ó lè wáyé tí àgbéǹde yóò sì bá ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí èyí tó jẹ́ àfojúsùn ìṣèjọba èyí tí ààrẹ Bọ́lá Tinubu tí ó ń darí rẹ̀. Ó tẹnumọ́ pàtàkì ìpinnu ìfaraẹnijìn àjọ ọ̀hún láti ṣètò ìrónilágbára fún owó èyí tó ń wọlé sápò ìjọba kí wọ́n sì rí dájú pé gbogbo nǹkan lọ bó ti yẹ àti bó ti tọ́. Alága tó ń rí sí ètò ìpawówọlé nílẹ̀ yìí ó wá gbóṣùbà fún àjọ ọ̀hún fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe tó sì jẹ́jẹ́ àjọṣepọ̀ tó dánmọ́rán láàrin igun méjèèjì fún àṣeyọrí wọn. Àwọn tó ní nǹkan ṣe láwùjọ wa ni wọ́n ti tẹnumọ́ pàtàkì àkọsílẹ̀ tó múnádóko láti lè fi wá ojútùú sí ìpèníjà tó wà lẹ́ka àmójútó àti ìtọpinpin ibi tí àpò ń gbà á jò tá a bá ń sọ̀rọ̀ owó tó ń wọlé sápò ìjọba láti ipasẹ̀ àwọn nǹkan àlùmọ́ọ́nì èyí tí Ọlọ́run fi jíǹkì wá ní tìbútòrò orílẹ̀-èdè yìí. Ìwọ̀nyí ni wòye àwọn tí wọ́n kópa níbi àkànṣe ètò ìtanijí àti ìlanilọ́yẹ̀ lórí ṣíṣe àmúṣe ìlànà tuntun lórí ṣíṣe àmúṣe àkọsílẹ̀ tó gúnmọ́ lẹ́ka nǹkan àlùmọ́ọ́nì pẹ̀lú ìtọpinpin owó tó ń wọlé àti ìlànà pínpín ọrọ̀ tí ó jẹ́ ti orílẹ̀-èdè wa Nàìjíríà èyí tó wáyé fún ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ yìí. Akọ̀ròyìn wa Adébáyọ̀ Abdulrafi ó bá wọn péjú síbẹ̀ àlàyé òkú rèé ẹ bá mi kà lọ. Àwọn tó ní nǹkan ṣe láwùjọ wa ti mẹ́nuba pàtàkì wíwá ojútùú sí ìpèníjà àìsí àkọsílẹ̀ tó gúnmọ́ èyí tí ó lè jẹ́ àtìgbàdégbà àti àìsí àmójútó tàbí ìtọpinpin tó yẹ láti lè dí àlàfo èyí tí àpò ń gbà jò lágbọn àwọn nǹkan tí ó ń wọlé láti lè ṣe àmúlò àwọn ọrọ̀ èyí tí Ọlọ́run fi jíǹkí orílẹ̀-èdè wa Nàìjíríà fún àgbéga ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Wọ́n wòye ọ̀rọ̀ yìí níbi àkànṣe ètò ìtanijí àti ìlanilọ́yẹ̀ lórí ọ̀nà láti ṣe àmúṣe ìlànà àtọ̀ tuntun lórí àkóso àwọn nǹkan àlùmọ́ọ́nì nípasẹ̀ àkọsílẹ̀ tó gúnmọ́ èyí tó wà fún ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ yìí èyí tí àjọ tí ó ń pawó wọlé tó ń rí sí àkóso pínpín ọrọ̀ tí ó ń wọlé lórílẹ̀‐èdè yìí tó ṣe àgbékalẹ̀ rẹ̀. Ètò ìtanijí ọ̀tun ìlanilọ́yẹ̀ ọ̀hún ló ṣe àkójọpọ̀ gbogbo àwọn tó ní nǹkan ṣe lágbọn ọ̀rọ̀ nǹkan àlùmọ́ọ́nì lẹ́kùn ìwọ̀ oòrùn ilẹ̀ wa. Àkànṣe ètò ọ̀hún èyí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé síde rẹ̀ láti pàṣẹ kọmíṣánná tó wà fún ọ̀rọ̀ nǹkan àmúṣagbára àti nǹkan àlùmọ́ọ́nì inú ilẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀jọ̀gbọ́n Daoud Sangodoyin ẹni tí olùdarí gbogbogbò lájọ tó wà fún nǹkan àlùmọ́ọ́nì nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbẹ́ni Abíọ́dún Òní tó ṣojú fún. Ó yẹ pé ìlànà tuntun yìí yóò pèsè ọ̀pọ̀ àǹfààní láti lè ro àgbọn yìí lágbára ó ní yóò sì pèsè ìlànà kíkó àkóyawọ́ èyí tí ó jẹ́ atọ́nà fún ìṣèjọba rere tí ó sì mú kí ọ̀rọ̀ nǹkan àlùmọ́ọ́nì nílẹ̀ yìí kí ó sún orílẹ̀-èdè wa Nàìjíríà síwájú tí àgbéga yóò sì bá ẹ̀ka ètò ọrọ̀ ajé ilẹ̀ wa. Ó ṣe lálàyé pé ẹ̀ka nǹkan àlùmọ́ọ́nì jẹ́ àgbọn kan gbòógì èyí tí ó lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà kó ní ìdàgbàsókè ṣùgbọ́n ọ̀pọ̀ ìpèníjà ló wà níbẹ̀ tó sì nílò ìgbésẹ̀ kánmọ́nkíá. Nínú ọ̀rọ̀ kíní káàbọ̀ rẹ̀ kọmíṣánná tó wà fún ọ̀rọ̀ àkóso nǹkan àlùmọ́ọ́nì àti ètò ìtọpinpin níjọba àpapọ̀ ọ̀nàrẹ́bù Hakeem Amusun láti ìpínlẹ̀ Ògùn ó ṣe lálàyé pé ètò yìí ló ṣe pàtàkì láti lè dí àlàfo tó wà láàrin ṣíṣe àkọsílẹ̀ tó gúnmọ́ lágbọn èyí láti ìpínlẹ̀ kan sí òmíràn láti ọ̀dọ̀ àwọn alájọlájọ tó fi mọ́ àwọn tí wọ́n ń ṣe àkóso àwọn nǹkan àlùmọ́ọ́nì inú ilẹ̀. Ó ṣe lálàyé pé ètò náà ló jẹ́ ọ̀nà láti ṣètò tó yẹ lágbọn ọ̀hún
tí kíkó àkóyawọ́ yóò sì wà èyí tí ó sì lè jẹ́ kí àlàfo tó ṣí sílẹ̀ níbi tí àpò ti ń jò kí ó lè jẹ́ dídí. nínú ìlànà tuntun yìí ó sọ fún wa nǹkan tí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ àbí tó ń mú àwọn àlùmọ́nì yìí tó fi ń ṣe business ó sọ fún àwọn nǹkan tí wọ́n ní láti ṣe bó ṣe yẹ kó máa sọ ètò nǹkan tó ń ṣe fún ìjọba àti owó tó yẹ kó sọ fún ìjọba àti nǹkan tó yẹ kí ìjọba náà ṣe fún wọn. nínú ọ̀rọ̀ tiẹ̀ alága àjọ tó ń rí sí àkóso pínpín ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ọ̀mọ̀wé muhammadu shehu ẹni tí alága àjọ tó wà fún àmójútó àti ìtọpinpin àwọn nǹkan àlùmọ́ọ́nì inú ilẹ̀ nílẹ̀ yìí ọ̀nàrẹ́bù ibrahim shettima aṣojú fún ó mẹ́nuba àwọn agbọn tó ṣe pàtàkì láti bójútó tó sì rọ àwọn tó ní nǹkan ṣe lágbọn yìí láti ronú ọ̀nà mìíràn tayọ gbígbé ara lé ọ̀rọ̀ epo rọ̀bì nílẹ̀ wa ó kọminú lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń wáyé lágbọn ìwakùsà pẹ̀lú gbogbo àwọn àyàn ìjọba èyí tó yẹ kí ó máa mú owó tabua wá fún ìjọba èyí ṣùgbọ́n tí kò rí bẹ́ẹ̀ rárá ètò ìtanijí àti ìlanilọ́yẹ̀ ọ̀hún ni wọ́n ti ṣe àfihàn àgbékalẹ̀ ọ̀rọ̀ àpilẹ̀kọ lórí ìrànràn láti ọ̀dọ̀ àwọn tọ́rọ̀ náà gbèrú lẹ́yìn tá a ti rí akọ̀wé àjọ tó ń bójútó ẹgbẹ́ àwọn awakùsà nílẹ̀ yìí onímọ̀ ẹ̀rọ adéníran àjíbádé igbákejì olùdarí lẹ́ka tó wà fún àmójútó ìwakùsà níjọba àpapọ̀ lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù lẹ̀ yìí onímọ̀ ẹ̀rọ wàsíù àjíbádé ọ̀gbẹ́ni adémọ́lá adébíyì tó jẹ́ adarí lẹ́kùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí lágbọn ìwakùsà àwọn yòókù ni ààrẹ ẹgbẹ́ àwọn awakùsà nílẹ̀ yìí ọ̀gbẹ́ni délé àyànlékè igbákejì olùdarí lájọ tó ń rí sí àkóso pínpín ọrọ̀ ìlú nẹ́yù màfúráyì àti àwọn èèkàn mìíràn adémọ́lá balógun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ yìí igun NSA àti àwọn òṣìṣẹ́ yòókù lẹ́ka ètò ẹ̀kọ́ ni wọ́n ti fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè ní gbèdéke ọ̀sẹ̀ mẹ́rin láti wá ojútùú sí làásìgbò tó wà láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ ASUU tí wọ́n sì ń ṣe ìkìlọ̀ pé kíkùnà láti wá ojútùú sí èyí ó lè ṣokùnfà ìyanṣẹ́lódì gbogbo ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ yìí àwọn ẹgbẹ́ ọ̀hún ni ẹgbẹ́ ASUU SANU SATE SASUP ASURE àti KOESU tí wọ́n sì ṣe lálàyé pé ìgbésẹ̀ kò síṣẹ́ kò gba owó oṣù èyí tí ìjọba àpapọ̀ ń sọ lórí ìyanṣẹ́lódì ọlọ́sẹ̀ méjì èyí tí ẹgbẹ́ ASUU gùnlé kì í ṣe ọ̀rọ̀ rárá o nígbà tó ń sọ̀rọ̀ lópin ìpàdé alájùmọ̀ṣe àwọn ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ náà èyí tó wáyé nílùú àbújá ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ yìí igun ti NSA Joe Ajaero ó ṣe lálàyé pé ẹgbẹ́ ọ̀hún ni wọ́n ti gbà láti fohùn ṣọ̀kan kí wọ́n sì sọ̀rọ̀ láti fòpin sí bí ìjọba ti ṣe máa ń yẹ̀bá kúrò lórí àdéhùn tí wọ́n bá dìjọ ṣe pàápàá jùlọ bí wọ́n ti ṣe pa ẹ̀ka ètò ẹ̀kọ́ tì ó wòye pé ẹgbẹ́ ọ̀hún yóò sa gbogbo ipá rẹ̀ láti rí dájú pé wọ́n ṣe àmúṣe àwọn àdéhùn èyí tó wà nílẹ̀ tó fi mọ́ àmúṣe ìlànà àjọ UNESCO èyí tó pọn ní dandan wípé ìdá 25% nínú owó àbá ètò ìṣúná ló gbọ́dọ̀ jẹ́ fún ètò ẹ̀kọ́ tó fi mọ́ ṣíṣe àgbéyẹ̀wò owó oṣù àwọn òṣìṣẹ́ àti àwọn nǹkan tó jẹ́ àjẹmọ́nú wọn mìíràn àjẹrò ṣèkìlọ̀ wípé bí ìgbọ́ra-ẹni-yé kò bá wáyé láàrin ọ̀sẹ̀ mẹ́rin láàrin igun méjèèjì tọ́rọ̀ náà kàn ó ní ẹgbẹ́ òṣìṣẹ́ NSA yóò pàṣẹ wípé kí ìyanṣẹ́lódì gbogbogbò kó wáyé. alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ọba nípínlẹ̀ ọ̀yọ́ alhaji kamorudeen adéríbigbé ló ti sọ lójú rẹ̀ pé báwọn olùkópa ṣe ṣe nínú ìdánwò àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò àwọn òṣìṣẹ́ ọba èyí tó ní ṣe pẹ̀lú ìṣípòrọ̀pọ̀ èyí tó wáyé láìpẹ́ yìí ni ó wúni lórí jọjọ ó fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ o lásìkò tó ń bá ikọ̀ iléeṣẹ́ wa sọ̀rọ̀ lórí ohun tó kàn lẹ́yìn tí wọ́n ti parí ètò ọ̀hún gẹ́gẹ́ bí alága àjọ náà ṣe wí ó ní àjọ yìí ti parí ètò gbogbo láti lè ṣe àyẹ̀wò fáwọn olùkópa tó kópa nínú ètò náà èyí tí àfojúsùn rẹ̀ sì jẹ́ láti lè gbé àwọn òṣìṣẹ́ ọ̀hún sí ibi tí wọ́n ti kójú òṣùwọ̀n àti àwọn ìpele tí ìjọba rò wípé ó yẹ ó ṣe àpèjúwe bí olúkúlùkù wọn tí wọ́n ṣe dáadáa gẹ́gẹ́ bí èyí tí ó ń ṣàfihàn ìfaraẹnijìn àti bí wọ́n ti ṣe ní ìmọ̀ tó nípa ẹ̀ka èyí tí wọ́n ń lọ. alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ọba ọ̀hún tẹnumọ́ pé ètò náà ló jẹ́ ọ̀rọ̀ akitiyan ìjọba èyí tí gómìnà Ṣèyí Mákindé ń darí rẹ̀ láti lè ró ẹ̀ka iṣẹ́ ọba lágbára nípínlẹ̀ Ọ̀yọ́ kí ó sì lè rí dájú pé gbogbo àwọn òṣìṣẹ́ ọba ni wọ́n gbé sí ẹ̀ka èyí tí wọ́n yẹ
pẹ̀lú ìwé ẹ̀rí tí wọ́n gbé dání. Ó tún ṣàlàyé síwájú sí i. Ètò ìfọ̀rọ̀lọ́lẹ́wò fún àwọn tí ó ń ṣe pàpà láti inú ipò kan sí ipò míì, bóyá àwọn tó yẹ pé ń bọ̀ láti ipò kéékèèké sípò ńlá ni, àbí àwọn tó wá láti iléeṣẹ́ alájọ míì, bí àwọn tó wá láti iṣẹ́ tescom tó ń bọ̀ sí ministries, bí àwọn tó bá láti local government tó ń bọ̀ sí ministries. Gbogbo ọ̀nà láti parí ẹ̀ lónìí. Ètò kù tá à ń ṣe lónìí táwọn akọ̀wé lẹ́nu iṣẹ́ ọba tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tá bá ti parí ẹ̀ lágbára Ọlọ́run kó tó di pé oṣù yìí parí, á gbé lọ fún ọ̀gá wa ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé gómìnà wa tí wọ́n bá yẹ̀wò láti bá buwọ́lù, torí wípé yóò ná wa lówó díẹ̀, yóò ná ìjọba lówó díẹ̀. Fún àwọn tó yẹ pé ìwé ẹ̀rí kékeré náà fi gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a fẹ́ fi ẹ̀rí làwọn sọ wọ́n di ọ̀gá ní ìsìn báyìí. Tó bá yẹ ti rí báyẹn, bá jẹ́ pé nítorí mówó á gbé lọ́dọ̀ gómìnà wa. Tá bá ti wá bá buwọ́lù tán, á gbé lọ sí àwọn ẹ̀ka tí wọ́n sanwó òṣìṣẹ́ láti rí pé wọ́n sanwó, wọn bẹ̀rẹ̀ sí gba owó yẹn. Táwọn ní pé tá a bá gbé lọ sọ́dọ̀ ọ̀gá tí sì parí oṣù yìí, bí a ti oṣù tó ń bọ̀ àbí ìparí ọdún ṣá, tí ọ̀gá bá ti bá wa fún ní má ti bá buwọ́lù tán fún lápúrúvà, ní dandan kí a gbé ọkọ̀ jáde kọ́dún tó parí. Láti túbọ̀ jẹ ìgbádùn àwọn ètò tó ń jáde láti iléeṣẹ́ wa, ẹ lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ìkànnì 24 channel 134 àti ní ẹ̀rọ StarTimes ìkànnì 43 channel 113. Kí n tó máa lọ, tí gbogbo wa pátá ní orílẹ̀-èdè wa Nàìjíríà jẹ́ tá a bá ń sọ̀rọ̀ ètò ààbò, nítorí náà ẹ má jẹ́ ká ṣe dágunlá sí ọ̀rọ̀ ètò ààbò, yóò jù wá ṣe láṣẹ Èdùmàrè. Èyí ló pin ìròyìn ọjọ́ kan rí wa fún ti àkókò yìí. Yóò kù tún di ní aago 3 ńgbà táwọn mú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wá fún yín. Títí gbà náà ẹ má yà ṣe.